ààrẹ mú mo forí balẹ̀ fún gómìnà Ọ̀ṣun Adégbóyèga Oyètọ́lá tí ń sọjọ́ fìlò ní òjàre mo ní bágbé bá láhùn wá láhùn wá ró kálukú bá láhùn wá láhùn kó sùn kó fọ́mọdé wòyí bá láhùn ìdè bàbá ni wọ́n kúkú mú bọ̀nà bàbá wa Isiaka tí ń sọjọ́ fìlò ní gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun màmá ní sọjọ́ fìlò ní òjàre kórìjẹ ẹ̀láyẹ mo nínú ilé ló bá wà kó wò dé ẹ̀yìnkùlé ló bá wà kó wò ọ̀tẹ̀dẹ̀ ìyẹ̀wù ló bá wà kó ọ̀kankan lé bẹ́ẹ̀ tí ẹ bá wà ń já o ààrẹ mú mu ní o mọ̀mọ́ mi kan ọmọ ní kúkú péré bàbá n ò mọ̀mọ́ pé ẹ fún kú n ò pé ẹ farun n ò pé ẹ fàṣẹ ìlú òjàre òní kankan lọ́jọ́ bí rẹ̀ máa dá kọjọkọjọ mo ní kú ní bá wà ń bẹ lọ́nà àyà fún ọ àrùn ló bá ń bẹ lọ́nà àyà fún ọ àṣẹ ìrí ní bá ń bẹ lọ́nà àrí ọ kété Isiaka Adégbóyèga o happy birthday to you o gómìnà wa ti ń sọjọ́ fìlè èdè òjàre okòríjẹ lálẹ́ ṣó wá ní mari ṣó ní ìyá sílẹ̀ àwọn baba ńlá baba tó bí ọlọ́mọ ni. èrò tí ń rògbò èrò tí ń ròdò mo ní ẹ bá wa délùú bàbá wa gangan ní ilé àwádìí òjòmí ẹja lọ ìrágbìtì ni ó lókè méjì ìtakọtabo lórí ara wọn ni ọ̀kan yìí lulẹ̀ òkú kan ṣé ebi kan yòókù rẹ fi ń sara nídìí nígbà àwọn bàbá rẹ ìwọ lọmọ olódò kan ò tẹ́rẹ́ ọmọ olódò kan ò tàràrà ọmọ olódò tó sàn wéréke tó lọ sàn wéréke ni tẹ́nigbélé ògbọ́dọ̀ bù mú bẹ́ẹ̀ nílá àgbàdá kan wọ́n gbọ́dọ̀ bù sàṣẹ̀ kìkìdá ẹni sọ̀bọ̀ ọ̀rọ̀ ní òkun mi odò náà gbẹ Isiaka mi o Adégbóyèga Oyètọ́lá mi ni mò ń pè rí lọ́wọ́ òjàre ìyẹ̀dá ọmọ ògùn rẹ̀ ọmọ àbúlé ṣòwò ọmọ abálára jowú ọmọ ewúro gbénú òjòkòrò mẹ́ẹ̀ẹ́bí tútù la kúkú ń bálẹ̀ olúwẹ̀rí ilé ayé rẹ̀ àtútù fowó àtútù fọ́lá o ìgbóná òní dalẹ̀ tìrẹ wá èrò ọ̀nà òkúkú ní ìyálé alákàn lọ́mú mi lọ dákọ̀jọkọ̀jọ òjàre àwa mi lábọ́lódé sóde